mo tún kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ń bá wa pín ètò yìí, tẹ́ ń share rẹ̀, tẹ́ sì kọ́mẹ̀ntì. Àti pàápàá jùlọ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń béèrè ìbéèrè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti dìmú mi tí wọ́n ń béèrè ìbéèrè lórí ọ̀rọ̀ kan tí ọ̀kan nínú àwọn ọmọ wa tí ọ̀pọ̀lọpọ̀ sì fi hàn wípé àwọn nífẹ̀ẹ́ rẹ̀ ṣùgbọ́n ohun tó sọ ó kù díẹ̀ káàtó. Mi ò ní dárúkọ rẹ̀, gbogbo wa náà ni a gbọ́ ohun tí wọ́n yẹ nìyẹn sọ, ohun tó kàn sọ ni màá sọ nítorí pé ó ti tọrọ àforíjì. Nínú ìdáhùn tí ọ̀pọ̀lọpọ̀ sì fún orí pé lóòótọ́ àti lódodo Ifẹ̀ nílé gbogbo wa. Ìbéèrè tẹ́nìkan wá bi mí léèrè ni wípé ṣé lóòótọ́ Aláàfin ni ọba Yorùbá? Oníṣàláàfin lọba Yorùbá. Ihun tí a máa wò, ẹ jẹ́ ká wò ní bí ọ̀nà bíi méjì. Èkíní, àwọn wo ni Yorùbá? Èkejì, báwo ni orúkọ Yorùbá báwo ló ṣe kàn wá? Èyí tí a wá gbéyẹ̀wò jù gan ni pé kí ni àjọṣepọ̀ tó wà láàárín Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀? Ẹ wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Àwọn wo ni Yorùbá? Kó tó di àkókò bí nǹkan bí ọdún 1823 sí 1842, ohun tá à ń pè ní ilẹ̀ Yorùbá lónìí kò rí bó ṣe rí yìí. Oníkálùkù dúró láàyè rẹ̀ ni. Ọ̀wọ̀ ó dúró láàyè rẹ̀. Ìjẹ̀ṣà wọ́n dúró bí orílẹ̀. Ìgbómìnà bí orílẹ̀. Àwórì bí orílẹ̀. Ẹ̀gbá orílẹ̀. Ìjẹ̀bú orílẹ̀. Ọ̀yọ́ orílẹ̀. Bìíní orílẹ̀. Àkókó, Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pọ̀ tí wọ́n dúró bí orílẹ̀. Ṣùgbọ́n kan ni gbogbo wọn ni wọ́n rí ara wọn bí ọmọ Òótù Ifẹ̀. Wọ́n rí ara wọn bí ọmọ Òótù Òjíire. Ohun tá à ń pè ní káàárọ̀ òjíire ní ìsìn kì í ṣe káàárọ̀ òjíire níbẹ̀rẹ̀. Òótù Òjíire. Àwọn tí wọ́n sọ wá ní orúkọ Yorùbá kì í ṣe Ọ̀yọ́ gangan ni wọ́n pe ara wọn ní Yorùbá. Àwọn tó ń bá wọn dá òwò pọ̀ bí àwọn Bàtọ̀nú àti àwọn Haúsá, Yàbùbá, Yárébà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀yọ́ tá à ń pè gan ní ìsìn kì í ṣe Ọ̀yọ́ ni wọ́n ń pè Ayó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí èdè wọn, bí ohun wọn bó ṣe gbà wọ́n láàyè. Nítorí náà tá a bá sọ wípé bó ṣe rí rèé, bó ṣe rìn rèé, ó ní ohun tí wọ́n ń sọ. Kì í ṣe wípé bóyá ìgbà kan wà tá à ń pe gbogbo wa yìí o ní Yorùbá. Ọ̀yọ́ nìkan, Ọ̀yọ́ Aláàfin àti gbogbo ibi tí agbára àti ọlá Ọ̀yọ́ tó dé, àwọn ni Yorùbá nígbà náà. Ṣùgbọ́n nígbà tí àwọn ọba dé àti àwọn òyìnbó dé, ìjọba tí wọ́n bá nílẹ̀, empire tí wọ́n bá, òun ni empire Ọ̀yọ́. Láti lè ṣàkóso wa, nítorí pé wọ́n rí pé èdè kan náà là ń fọ̀, bó tiẹ̀ jẹ́ wípé intonation tó lóyìnbó ń pè ní intonation, ìgbóhùnjáde ó yàtọ̀ díẹ̀ láti ibìkan sí ibòmíràn, láti ibìkan sí ibòmíràn, ni wọ́n pe gbogbo wa ní Yorùbá. Nígbà tó di ọdún 1925, bàbá wa Ọọ̀ni ìgbà náà, Kábíyèsí Àjàgún Láwárí kan Ọọ̀ni, tí wọ́n lọ pàdé ọmọ ọba Wales ní Ìbàdàn. Torí pé ní àkókò yẹn àwọn ọba kì í fojú kanra wọn. Ọọ̀ni kì í tiẹ̀ jáde. Ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jáde, Ọọ̀ni àkọ́kọ́ tó kọ́kọ́ jáde ni bàbá wa Olúbùṣe Adénẹ́kàn Kábíyèsí. Àwọn ni wọ́n kọ́kọ́ jáde nílé Ifẹ̀. Ọ̀rọ̀ ó kàn lọ́jọ́ kan kẹ́ ẹ lè mọ̀ wípé òrìṣà lọ́ọ̀ni. N tó ṣẹlẹ̀ tí bàbá fi jáde, gbogbo ìgbésẹ̀ tí wọ́n sì gbé, n tó sì ṣẹlẹ̀ tí gbogbo ọba ilẹ̀ Yorùbá ní ìsìn tí wọ́n ṣe nígbà náà, ẹ gbọ́.
nígbà tí wọ́n dé Ìbàdàn fún ìgbà àkọ́kọ́ Ọọ̀ni àti Aláàfin fojú kanra wọn. Bàbá Àjàgún Ọọ̀ni Láwárí kan wọ́n wá rí Aláàfin, wọ́n ní ṣé ọmọ mi rèé Aláàfin? Òyìnbó tó jẹ́ ajẹ́lẹ̀ ńgbà náà wá kọjú sí Aláàfin pé ṣé bàbá rẹ ni lóòótọ́? Ó ní ẹ̀gbọ́n mi ni. Kò síjà láàrin wọn o. Àgbà máa rẹ̀ lágbà, ọmọdé sì máa rẹ̀ lọ́mọdé. Tá a bá wá sọ pé àwọn wo ni Ọ̀yọ́, àwọn wo ni kì í ṣe Ọ̀yọ́. Bàbá Àjàgún nígbà náà sì yarí nígbà tí àwọn òyìnbó sọ pé orúkọ kan tí wọ́n máa pe gbogbo wọn ní Yorùbá. Bàbá yẹn yarí pé rárá o. Bẹ́ẹ̀ ni àwọn ọba kan náà yarí pé àwọn ò gbà. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n tù wọ́n dọ̀ wọ́n. Eléyìí ò yípo yín padà, kò yí ayé yín padà. Ntẹ́ ẹ jẹ́ náà lẹ ti jẹ́. Ṣùgbọ́n fún àkóso, ó ní wọ́n ṣe pé gbogbo wọn ní Yorùbá. Eléyìí ò fi gbogbo wọn sábẹ́ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìlú nílẹ̀ Yorùbá ni wọ́n lè pìtàn wọn kí wọ́n má tiẹ̀ dárúkọ Ọ̀yọ́ rárá, tí wọn ò bá Ọ̀yọ́ tán. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ àwọn ìlú kan wà o tó jẹ́ pé gbogbo àtórí àtọrun wọn Ọ̀yọ́ ni, ṣùgbọ́n bá àwọn ìlú tá à ń wí náà tún tì ní nǹkan ṣe pẹ̀lú Ilé-Ifẹ̀. Fún ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé Aláàfin lọ́ba Yorùbá, Yorùbá ìgbà náà níbi tí ọlá rẹ̀ dé ńgbà náà, ibi tí ọlá Aláàfin dé nígbà náà, ó ti rí nìyẹn. Bí ẹ bá tún ní àwọn ohun mìíràn tẹ́ fẹ́ sọ, èmi náà ń kẹ́kọ̀ọ́ nínú ohun tẹ́ ẹ bá sọ. Ẹ jẹ́ ká jọ kọ́ ara wa. Ọmọ òtù kan náà jọ ni wá, kò sí ohun tó yẹ kó dìjà. Mo máa ń sọ, mo sì sọ nínú ẹ́písòdù kan pé ìbéèrè kì í dìjà àfi tí ìdáhùn bá tán lẹ́nu. Èyí tí mo sọ yìí, bó o bá ní ohun tó fi lè takò, ẹ jẹ́ ká jọ kẹ́kọ̀ọ́, à ń kọ́ra wa ni, yóò dára fún wa o. Ẹ má gbàgbé láti bá wa pín àti láti bá wa tún ṣe ìgbélárugẹ rẹ̀. Bó bá sì tún ní ìbéèrè tàbí ìmọ̀ràn tàbí ohun tẹ́ ẹ fẹ́ fi yé èmi náà, mo máa ń sọ, kò sẹ́ni tó mọ̀ tán. Ẹ má ṣàláì ṣe bẹ́ẹ̀. Ire o.